For you. What did I say, huh? What did I say? I told you no touchy. Now you suffer the bite of the lion and the clenching jaws of an alligator. No touchy. Especially not a fan of Diamond FM. Don't touch that radio set. This is our promise. We made up our minds to do something new, something different, do more, do the impossible, do better, do big, do good, do it again and again and again. Do what no one else has done with radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. You cannot control me. You cannot. Okay. You can have a little control, but I'm still in charge. I can attack any minute, but you can control for like a second. Oh, that's nice. That's a spot right there. We know exactly how that feels at Diamond FM. With good conversations, music, and top entertainment that touches your soul. It's a radio like no other. Diamond FM, shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, NCDC says Nigeria records 1,336 cholera cases, 79 deaths in 3 months. INEC denies meeting with Adamawa government officials to rig polls. Federal government suspends Secondary Education Commission boss over alleged corruption. On the foreign scene, Sudan health system overwhelmed as fighting rages on. In sports 2023 under-17 AFCON, South Africa coach names Nigerian forward in final squad. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM Ilorin. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM. We'll bring you details of the news after this break. Please stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back. Now the news in detail. The latest epidemiology report by the Nigeria Center for Disease Control (NCDC) and Prevention has shown that Nigeria recorded a total of 1,336 cholera cases with 79 deaths in the last 3 months. The agency's weekly epidemiological report revealed that the infection and deaths were recorded in 12 states and 43 local government areas. The 1,336 cases were reported between January and April 2nd, 2023. The NCDC report listed the states to include Abia, Bauchi, Bayelsa, Cross River, Ebonyi, Kano, Katsina, Niger, Ondo, Osun, Sokoto, and Zamfara states. 6 states have also recorded deaths from cholera. They are Cross River with 16 cases, Ebonyi with 8, Zamfara 4, Bayelsa with 1,
Abia 6, and Niger with 2 cases. INEC has denounced a report that its officials deployed to supervise the Adamawa state governorship rerun paid a nocturnal visit to the state government house ostensibly to rig the polls for incumbent governor Ahmadu Fintiri. INEC National Commissioner and Chairman of its Information and Voter Education Committee, Festus Okoye, made the denial in a statement this morning. Okoye said the same report created the impression that the national headquarters of the commission specifically targeted Adamawa State in its deployment of national commissioners and other officials with the sole intention of influencing the outcome of the supplementary election held on Saturday, 25th April 2023 and sidelining the reg. INEC advised the public to disregard the report. The Executive Secretary of the National Senior Secondary Education Commission, NSSEC, Professor Benjamin Abakpa, has been suspended over alleged misappropriation of funds. This is contained in a letter signed by the Permanent Secretary, Federal Ministry of Education, Andrew David Adejo. Spokesperson of the NSSEC, Fatima Bapari, who confirms the development, explained that Professor Abakpa was accused by the board members of administrative ineptitude and financial crimes. Bapari added that the Independent Corrupt Practices and Other Related Offences Commission ICPC had been invited to carry out full investigation into the allegations leveled against Professor Abakpa. The government of President Muhammadu Buhari has refuted claims that it defaulted in the repayment of debt to China costing 41.31 billion naira. Director General of the Debt Management Office, Patience Oniha, disclosed these on Wednesday, stating that there is no loan obligation to China, which had accumulated to 110.31 billion naira in 2 years. She stated that as of 2021, Chinese loans to Nigeria stood at $3.59 billion, constituting only 9.4% of Nigeria's total foreign debt stock of $37.9 billion. Oniha added that they are all concessional loans and there is no need to worry about them. The Federal Capital Territory Police Command has denied torturing one Erasmus Emaya to death while in its custody on April 6. The police public relations officer for the command, Josephine Ade, superintendent of police, made the denial in a statement in Abuja. The late Erasmus and one Benjamin Agbasi were arrested for alleged involvement in the stabbing and killing of 25-year-old Blessing Ogbu at the front of No. 1 Hotel in Yanya, Abuja. The spokesperson who sets the Acting Commissioner of Police, FCT Police Command, DCP Ahmed Musa, has ordered discreet investigations cause of death of the suspect, added that the autopsy and other processes would provide the actual cause of Erasmus' death. The Federal Road Safety Corps Kwara State Command has deployed 950 personnel, which include 322 special marshals, 27 patrol vehicle, 2 power bike, 4 ambulances, and a ton tow truck to monitor all roads during the Eid al-Fitr celebrations. This was contained in a statement by the Public Education Officer Basambo Olayinka Busari of RS8 1 Kwara Sector Command. The Sector Command enjoined the motorists to obey traffic rules and regulations such as excessive speeding, overloading, obstruction, use of phone while driving, passenger manifest violation, operation of mechanical deficiency and rickety vehicles, lane discipline route violation, among others, while wishing the good people of the state of Harmony happy Eid al-Fitr celebration. Officer Basambo advised motorists to exercise caution while driving.
The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We go on a break. After that, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. You're welcome back from the break. You're still listening to the news on the hour from Diamond 88.7 FM Ilorin. Now we move on to the rest of the stories, and we pick up from the foreign scene, where the humanitarian situation is becoming increasingly dire in Sudan, with healthcare facilities paralyzed after dozens of hospitals were knocked out by the 5 days of intense fighting. Sudan's health ministry said 16 hospitals were damaged in the intense fighting that has forced thousands to flee for safety. According to the Sudanese Doctors Union, up to 70% of the hospitals in Khartoum and neighbor states have been rendered out of service due to the fighting, with no hospital in Khartoum able to provide full services. And in the exciting world of sport, South Africa head coach Duncan Crowley has named Nigerian-born forward Michael Dokumu in the Amajimbo's final 23-man squad for the 2023 Africa Under-17 Cup of Nations. Dokumu was born to Nigerian parents in Kimberley, South Africa. The 17-year-old is currently in the books of eredivisie club Vitesse Arnhem. Dokumu has scored 4 goals and recorded 1 assist for Vitesse under-18 side this season. With that, we've come to the end of the news on the hour, but before we go, here is the recap of the major highlights. NCDC says Nigeria records 1,336 cholera cases, 79 deaths in 3 months. INEC denies meeting with Adamawa government officials to rig polls. Federal government suspends Secondary Education Commission bus over alleged corruption. On the foreign scene, Sudan health system overwhelmed as fighting rages on. In sport, 2023 Under-17 AFCON, South Africa coach names Nigerian forward in final squad. Did you know that over 500 indigenous languages are spoken throughout Nigeria? Now you know, and Diamond FM says, do not listen to naysayers. The world will never stop talking about you. Ignore the noises and focus on the goals. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am TOBI. ADEBISI, thank you for listening to your shining supreme station. Good afternoon. Diamond FM, radio made for you. Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus.
lọ́dún tá a wà yìí o a máa ṣoríire ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land Bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. ó di Friday June 30 ọdún yìí kó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Gidi Road Ìlọrin. telephone 08052888552. tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ káàsán wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. àjọ NSCDC ti sọ di mímọ̀ pé ilẹ̀ wa Nàìjíríà ti lákọsílẹ̀ 1,000 díẹ̀ ìjẹyọ àrùn onígbá méjì pẹ̀lú ikú èèyàn 89 láàrin oṣù mẹ́ta. àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà INEC ti jiyàn ṣíṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọba kan ní ìpínlẹ̀ Adamawa láti ṣe màgòmágó ètò ìdìbò. ìjọba àpapọ̀ ti ní kí ọ̀gá àgbà fájọ tó ń rí sí ètò ẹ̀kọ́ girama Lọ́rọ́kúnlé fẹ̀sùn ìwà àjẹbánu. ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Sudan ló ń kojú ìnira báyìí látàrí bí rògbòdìyàn ṣe ń lágbára sí i nílẹ̀ náà. lágbọn eré ìdárayá akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀‐èdè South Africa dárúkọ agbábọ́ọ̀lù agbáwọ̀ iwájú ọmọ ilẹ̀ wa Nàìjíríà nínú àkọsílẹ̀ orúkọ ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún. ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin Ọ̀làǹrẹ̀wájú Òyewọlé ni oníròyìn yín. bákan náà lẹ́tún lè rí wa wò lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́wò wá kẹ́gbọ́ wa kétékété lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa @diamond887fm. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ ǹlẹ́ o ẹ̀yin ẹlẹ́gbẹ́mẹgbẹ́ ẹgbẹ́ mi ti kọ́lé ńlá ó yẹ kémi náà ó ti kọ́ ẹgbẹ́ mi ti rọkọ̀ bọ̀gìnì ó yẹ kémi náà ó ti rà ẹgbẹ́ mi ti ṣègbéyàwó ó yẹ kémi náà ó ti ṣe ẹgbẹ́ mi ti rèlú òyìnbó ó yẹ kémi náà ó ti lọ ẹgbẹ́ mi ti joyè láwùjọ ó yẹ kémi náà ó ti jẹ ó wá dáa bẹ́ẹ̀ bákan méjì nílé ayé ẹgbẹ́ rẹ tó ti dẹni àná ńkọ́ ǹjẹ́ o rántí ẹgbẹ́ rẹ tó wà nípò àìsàn ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ó yẹ kíwọ náà ti lọ ọ̀rẹ́ mi dẹ́kun àti máa wago aláago ṣiṣẹ́ má fààyè rẹ wáyé aláyé adélé ayé la pàdé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá ìgbà àti àsìkò wà fún oníkálukú ìkànnì Diamond 88.7 FM ló sọ wípé ìgbà lè máa gbà ọ́ lọ́wọ́ lónìí kọ́ sùúrù ìgbà náà ń bọ̀ wá gbà ọ́ ìgbà tiẹ̀ náà ń bọ̀ wá dé má kánjú jọlọ́run lọ. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. àjọ tó ń rí sí ìpínwọ́ àjàkálẹ̀ àrùn nílẹ̀ wa Nàìjíríà NCDC nínú ìjábọ̀ wọn ọ̀tún ti ṣàfihàn rẹ̀ pé ilẹ̀ wa Nàìjíríà ti lákọsílẹ̀ 1,000 ìjẹyọ àrùn onígbá méjì pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ikú èèyàn tó tó 89 níye láàrin oṣù mẹ́ta tó ré kọjá. àjọ ọ̀hún nínú ìwé àtìgbàdégbà wọn ṣípayá rẹ̀ pé àwọn ìjẹyọ àjàkálẹ̀ àrùn náà ti bọ́ ìṣẹ̀lẹ̀ ikú tó rọ̀ mọ́ ló wáyé láwọn ìpínlẹ̀ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ tí máwọn ìjọba ìbílẹ̀ 43 ẹ̀wẹ̀ àkọsílẹ̀ 1,040 ìjẹyọ àrùn ọ̀hún ni wọ́n ló wáyé láàrin oṣù kìíní sí ọjọ́ kejì oṣù kẹrin ọdún tá a wà yìí
lára àwọn ìpínlẹ̀ tí kinní ọ̀hún fọwọ́ bà jùlọ ní ìpínlẹ̀ Abia, Bauchi, Bayelsa, Cross River, Ebonyi, Kano, Katsina, Niger, Ondo, Ọ̀ṣun, Sokoto ti mọ́ ìpínlẹ̀ Zamfara gẹ́gẹ́ bí àjọ NCDC ti wí. Ẹ̀wẹ̀ àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà INEC ti fọwọ́rọ́ ìròyìn kan dànù pé àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún èyí tí àjọ náà fi ṣọwọ́ sí ìpínlẹ̀ Adamawa láti mójútó àtúndìbò gómìnà ní ìpínlẹ̀ náà ṣáájú ṣàbẹ̀wò sí ilé ìjọba lójúnà àti ṣe màgòmágó ìbò fún gómìnà tó ń bẹ lórí àlééfà Amadu Fintiri. Kọmíṣánná àpapọ̀ fún àjọ INEC ti tún ṣe alága fún ìgbìmọ̀ tó ń rí sí líla olùdìbò lọ́yẹ̀ lájọ ọ̀hún arákùnrin Festus Okoye ló jiyàn ìròyìn náà nínú àtẹ̀jáde kan lóòrọ̀ òní. Bẹ́ẹ̀ ló gba gbogbo aráàlú nímọ̀ràn láti yàgò fún irú ìròyìn ẹlẹ́jẹ̀ bẹ́ẹ̀. Akọ̀wé ìgbìmọ̀ aláṣẹ fún àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ girama nílẹ̀ wa ọ̀jọ̀gbọ́n Benjamin Abakpa ni wọ́n ti ní kó lọ rọ́kúnlé fẹ̀sùn ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù. Èyí jẹyọ nínú lẹ́tà kan èyí tí akọ̀wé àgbà fún àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ ti ìjọba àpapọ̀ arákùnrin Andrew David Adéjọ buwọ́lù. Ìwé ọ̀hún tó pàṣẹ fún ọ̀jọ̀gbọ́n Abakpa láti fa gbogbo iṣẹ́ ọ́fíìsì tó dì mú ọ̀hún lé ọ̀gá àgbà lájọ náà kan lọ́wọ́. Agbẹnusọ fún àjọ NSSEC Fatima Babakpe tó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ṣàlàyé pé ọ̀jọ̀gbọ́n Abakpa ni àwọn ọmọ ìgbìmọ̀ olùṣàkóso lájọ náà fẹ̀sùn ìwà mọ̀kàrúrù owó kan. Babakpe rẹ̀ ṣàfihàn rẹ̀ pé àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àtàwọn ìwà ọ̀daràn míì tó farapẹ́ ìyẹn ICPC ni wọ́n ti ránṣẹ́ pé láti ṣèwádìí tó kún rẹ́rẹ́ lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀jọ̀gbọ́n náà. Ìjọba ààrẹ Muhammadu Buhari ti bi àwọn àríwísí kan dànù pé ìjọba orílẹ̀-èdè yìí kò rí gbèsè owó tó tó bílíọ̀nù 41.31 náírà èyí tí ilẹ̀ wa jẹ orílẹ̀-èdè China san. Ọ̀gá àgbà lọ́fíìsì tó mójútó gbèsè jíjẹ Patient Onia ló ṣípayá ọ̀rọ̀ yìí lọ́jọ́rú pẹ̀lú àfikún pé kò sí gbèsè owó tó jẹ́ ti ilẹ̀ wa èyí tí ilẹ̀ wa Nàìjíríà jẹ orílẹ̀-èdè China léyìí tó tó 131 bílíọ̀nù náírà láàrin ọdún méjì báyìí. Ó tún jẹ́ kó di mímọ̀ pé láti ọdún 2021 owó tí ilẹ̀ China ya ilẹ̀ wa ló wà ní bílíọ̀nù 319 dọ́là léyìí tó ṣàfihàn ìdá 9.4 àpapọ̀ gbèsè èyí tí ilẹ̀ wa jẹ sílẹ̀ òkèrè léyìí tó jẹ́ bílíọ̀nù 17 dọ́là. Oníyà ṣàfikún rẹ̀ pé gbogbo àwọn owó yá ọ̀hún ló jẹ́ aláfẹnukò sí léyìí tí kò sì nílò à ń dààmú kankan lórí ẹ̀. Ẹ̀wẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú ilẹ̀ wa l'Àbújá ti jiyàn fífi ìyà jẹ arákùnrin kan Erasmus Emeya títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ lásìkò tí ọkùnrin ọ̀hún fi wà lákàtà wọn lọ́jọ́ 6 oṣù kẹrin. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá SP Josephine Ade ni ó jiyàn ìròyìn náà nínú àtẹ̀jáde kan èyí tí ó bòde gamboro nílùú Àbújá. Olóògbé Erasmus pẹ̀lú arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Benjamin Agbasi ni wọ́n náwó gan fẹ̀sùn lílọ́wọ́ nínú gígún àti ṣíṣekúpa ẹni ọdún 25 kan Blessing Ogbu níwájú ilé ìtura kan tó wà ní agbègbè Yanya nílùú Àbújá. Ẹ̀wẹ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tó tẹ̀síwájú láti jẹ́ kó di mọ̀ pé adelé kọmíṣánná ọlọ́pàá nílùú Àbújá DCP Ahmed Musa ti pàṣẹ ìwádìí lọ́rìn kìnìún lórí ohun tó ṣokùnfà ikú afurasí náà pẹ̀lú àfikún pé ètò àyẹ̀wò àtàwọn ìgbésẹ̀ mìíràn yóò ṣàfihàn ohun tó ṣekú pa Erasmus ọ̀hún. Àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó nílẹ̀ wa Nàìjíríà FRSC ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti fi àwọn òṣìṣẹ́ àjọ náà tí wọ́n tó 750 sọ́wọ́ sáwọn ojúkò tó ṣe kókó lójúnà àti mójútó lílọ bíbọ̀ ọkọ̀ lásìkò ayẹyẹ ọdún ìtúnu àwẹ̀ yìí. Èyí jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ọ̀gá lẹ́ka tó ń la aráàlú lọ́yẹ̀ lájọ ọ̀hún nípínlẹ̀ Kwara ìyẹn Basambo Ọláyínká Búsàrí fi síta. Adarí àjọ náà tún rọ àwọn awakọ̀ láti tẹ̀lé ìlànà ètò ìrìnnà lójú pópó kí wọ́n sì yàgò fún eré àsápajúdé, ẹrù àkójù tàbí títẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lásìkò tí wọ́n bá ń wakọ̀ lọ́wọ́ àtàwọn òfin mìíràn. Bẹ́ẹ̀ ló kí àwọn ènìyàn ìpínlẹ̀ Kwara kú
kú ọdún ìtúnú àwẹ̀. nílẹ̀ òkèrè ètò ìlera orílẹ̀-èdè Sudan ló ń kojú pọ̀npọ̀nàyàn lọ́wọ́ bí àwọn ohun èlò ètò ìlera ṣe dẹnu kọlẹ̀ látàrí bí apá ṣe kún ọ̀pọ̀ àwọn ilé ìwòsàn láàrin ọjọ́ márùn-ún tí ìjàkó akátá alágbára kan ti bẹ́lẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún. iléeṣẹ́ ètò ìlera lórílẹ̀-èdè Sudan ló sọ di mímọ̀ pé ilé ìwòsàn 16 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti bàjẹ́ níbi rògbòdìyàn náà ṣe ń lọ tó sì ń lágbára sí i tí ẹgbẹẹgbẹ̀rún èèyàn sì ti sá àsálà fẹ́mi wọn. gẹ́gẹ́ bí àjọ àwọn onímọ̀ ìṣègùn òyìnbó nílẹ̀ Sudan ti wí, ìdá 70 àwọn ilé ìwòsàn tó wà ní Khartoum àtàwọn ìpínlẹ̀ alámúlétì míì ni wọ́n ti gbé ilẹ̀kùn wọn tì pa báyìí látàrí ìjàkó akátá náà, léyìí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ó ṣe okùnfà ìdí tí ọ̀pọ̀ àwọn ilé ìwòsàn ní Khartoum kò fi rí iṣẹ́ kankan ṣe. lábala ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè South Africa Duncan Crowe ti dárúkọ agbábọ́ọ̀lù àgbáwọ̀ iwájú ọmọ ilẹ̀ wa Nàìjíríà ní Michael Dokumo nínú orúkọ agbábọ́ọ̀lù ẹlẹ́ni 23 ti ikọ̀ náà fún ti ìdíje ife ẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ tó jẹ́ tàwọn agbábọ́ọ̀lù tọ́jú orí wọn bẹ lábẹ́ 20 ọdún. Dokumo ọ̀hún ni àwọn òbí rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ wa Nàìjíríà bí sílùú Kimberley lórílẹ̀‐èdè South Africa. bákan náà lórúkọ agbábọ́ọ̀lù ẹni ọdún 17 ọ̀hún ti wà nínú ìwé ikọ̀ agbábọ́ọ̀lù ti Bethlehem. Dokumo ọ̀hún ló ti mi àwọn nígbà 4 ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àkọsílẹ̀ ìrànlọ́wọ́ kan fún ikọ̀ agbábọ́ọ̀lù Vitsi tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ 20 ọdún ní sáà tá a wà yìí. àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwá sétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé àjọ NCDC ti sọ di mímọ̀ pé ilẹ̀ wa Nàìjíríà ti lákọsílẹ̀ 1,000 ó lé díẹ̀ ìjẹyọ àrùn onígbá méjì pẹ̀lú ikú èèyàn 89 láàrin oṣù mẹ́ta. bákan náà látúnjẹ́ kẹ́ ẹ gbọ́ wípé àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tàbí sí INEC ti jíyan ṣíṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọba kan nípìnlẹ̀ Adamawa láti ṣe màgòmágó ètò ìdìbò. ìjọba àpapọ̀ ti ní kí ọ̀gá àgbà fájọ tó ń rí sí ètò ẹ̀kọ́ girama lọ rọ́kúnlé fẹ̀sùn ìwà àjẹbánu. nílẹ̀ òkèrè ajẹ́kẹ́ gbọ́ wípé ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Sudan ló ń kojú ìnira látàrí bí rògbòdìyàn ṣe lágbára sí nílẹ̀ náà. lábala ìròyìn eré ìdárayá, amúwásétí gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè South Africa dárúkọ agbábọ́ọ̀lù agbáwọ̀ iwájú ọmọ ilẹ̀ wa Nàìjíríà nínú àkọsílẹ̀ orúkọ ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún. àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹ gbọ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ ẹ mọ̀ pé ó lé ní 500 onírúurú èdè lábẹ́lé èyí tí à ń sọ jákèjádò orílẹ̀-èdè yìí. ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní má ṣe tẹ́tí sí gbọ́ yìí sọ yìí nítorí aráyé kò ní yé sọ̀rọ̀ nípa rẹ̀. nítorí náà má ṣe tẹ́tí sí ariwo ọjà, dípò bẹ́ẹ̀ gbájúmọ́ ìlépa rẹ̀. láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Mahmood Lawal ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Òyewọlé ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀yìn. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ̀ ẹ̀ mọ́ yáṣẹ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. kára ó lè pé bá ara ríro kò sí mọ́, àwọn ká ti sá lọ, àrùnmọ́lẹ́gùn ẹ̀yìn dídùn làkúrẹ́ ìgbé wọ́n ti lọ wá bí wọ́n sí. kára ó lè pé bá àrùn rẹ̀ àtòrà dáadáa. kókó lára ọ̀tá le. gbéra ńlẹ̀ kó dìde. kára ó lè pè ń bá. àtòrà wọ̀ àtòrà pẹ̀sẹ̀ àtòrà dáadáa. kegun ó tò kegun ó nà. kára ó yá gágá. ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́. tẹ̀ bá ti fi kára ó lè pè ń bá ra. lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. tó sì ń ṣe àtúntò rẹ̀. òṣùbù